mi abá mi gbé, kó mi abá mi jí o. Ire. Ẹni fẹ́rẹ̀ kó náwó. Ire o, ire. Èmi fẹ́rẹ̀ ní tèmi. Ire o, ire. Ire kọ́rẹ́ lẹ́mi tèmi o. Tí n bá wọlé kí n bá rẹ̀. Kó mi abá mi gbé, kó mi abá mi jí o. Ire. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Táyé èmi yóò bẹ̀rù, Olúwa lágbára ẹ̀mí mi. Ẹ̀rù ta ni yóò bà mí? Olúwa yóò gbé mi sókè ká orí àpáta. Orí mi yóò gbé sókè dájú tí ọ̀tá mi lọ. Ire o, ire. Ire ní tèmi lọ́jọ́ kọjọ́. Ire o, ire. Olódùmarè kó fàṣẹ sórí lèmi tèmi yó. Sáré o, bóyá sáré kí ló bá rẹ̀. God bless you as you are coming. Please love and like the program. Share it with your loved ones. Olúwa ti gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù dáàbò bò mí. Ìró ayọ̀ la ó máa gbọ́. Lágọ̀ àwọn olódodo. Èmi kò ní ṣàìní ohun tí ó dára. Ire ní tèmi lọ́jọ́kọjọ́. Ire, ire o, ire. Hallelujah. Mo ṣàṣẹ. Ire o, ire. Ire ta sí fún mi yíyọ ṣẹ o. Ire tó rẹ lèmi tèmi yó. Àmì o. Tí n bá wọlé kí n bá rẹ̀. Tó bá wọlé kó bá rẹ̀. Kórí abá mi gbé, kórí abá mi jí o. Ire. Hallelujah. Ire ọ̀tún, ire òsì. Èmi lónìí. Bí mo bá jí máa ríre, ire ayé àti tọ̀run tèmi ni. Bí mo bá sùn máa ríre, owó ọmọ àìkú baálẹ̀ ọ̀rọ̀. Hallelujah. Àti tí mo jẹ láyé. Oníbàdùn ọ̀run mi jẹ́. Ayé kò ní bọ̀rùn jẹ́. Ire o, ire. Ire ni wọ́n máa rí ní gbogbo ìgbà. Ire o, ire. Máa rí ire nínú ayé. Ire kọ́rẹ́ lèmi tèmi yó. Máa rí ire Tí lọ́rùn. n bá wọlé kí n bá rẹ̀. Lórúkọ Jésù. Kómi abá mi gbé, kómi abá mi jí o. Ire. Ire kó bá wa pẹ́. Ire o, ire. Tẹ́wọ́ àdúrà máa sùn lọ́rẹ́ mi. Ire o, ire. Ṣàmì àdúrà ire kó wọlé wá. Ire kọ́rẹ́ lèmi tèmi yó. Jésù pọ̀. Tí n bá wọlé kí n bá rẹ̀. Kómi abá mi gbé, kómi abá mi jí o. Hallelujah. Hallelujah. Please share the program with your loved ones. Love and like the program. Brother Solomon, you are welcome in Jesus' name. God bless you. Ẹ kú ọjọ́ mẹ́ta, àárín yín lánàá, a ṣe program lánàá o. Yes. Ọlọ́run ló lè Fún ni láyọ̀, ènìyàn ò lè fún ni láyọ̀ kó pẹ́. Bó pẹ́ títí o, akóló lọ pé bàbá. Ọba òkè ló láyọ̀ tó pọ̀ lọ́dọ̀. fún mi láyọ̀. Fún mi láyọ̀. Fún mi láyọ̀. Ire gbẹ̀yìn ayé mi. I need your prayers, my wife is sick. The Lord will heal your wife in the mighty name of Jesus. Fún mi láyọ̀. Ẹ jẹ́ ká jọ ṣe program lénìí. Ẹ gbé omi síwájú bẹ́ẹ̀ yẹn, tá a bá ti ń gbàdúrà, kẹ́ máa gbàdúrà sínú omi yẹn. Ara ìyàwó yín máa yá lágbára Ọlọ́run. Yes, ayọ̀ máa wọnú ilé yín yẹn. Tẹ̀mí bá ṣì wà láyé Ìrètí òpin o, àtọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú o. ọ̀rọ̀ Ọlọ́run Kò ní lọ láìṣẹ láyé, fọ́mọ kìkì a máa kígbe bí kíkan. Àwọn tó gbẹ́kẹ̀lé kì yóò ṣaláì ní ohun tó dára. Ọlọ́run ló lè Fún ni láyọ̀, ènìyàn ò lè fún ni láyọ̀ kó pẹ́. Ó pẹ́ títí o, akóló la pé bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́nà. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ire gbẹ̀yìn ayé mi. Yes. Ìgbà As you are coming, please try and love and like the program. Share the program with your loved ones. Let them join us. ìrònú ò dá. God bless you as you are doing so in Jesus' name.
Etí Ọlọ́run kò wúwo láti gbọ́ igbe wa. Ìgbàgbọ́ nínú Jésù Ló lè mú ni ṣàṣeyege. Ọlọ́run ló lè fún ni láyọ̀. Ènìyàn kò lè fún ni láyọ̀ kó pẹ́. Ó pẹ́ títí o, akóló la pè bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́nà. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ire gbẹ̀yìn ayé mi. Gbọ́kànlé Jésù, Àpáta tí kì í yẹ̀. má torí àròpin kò ṣẹ̀ sí ẹlẹ́dàá. Bẹ́ẹ̀ ni o. Padà lẹ́yìn ayé, iṣẹ́ ni wọ́n tán ní nípa. Ayé àfúnni ní fìlà fi gbòdìdì orí lọ́wọ́ ẹni. Wọ́n tún ní àsìnrègùn, oníhùn wọn dẹ̀ ti gbẹ̀san. Ọlọ́run ló lè fún ni láyọ̀. Ènìyàn ò lè fún ni láyọ̀ kó pẹ́. Wọ́n pẹ́ títí Ra Olúṣọlá, my namesake, àmì Jésù. ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ire gbẹ̀yìn ayé mi. Orí tó mi àdáńdé Kò ní ṣàìdé. Hallelujah. bàbá fún mi láyọ̀, má jẹ́ kí tèmi Èmi ó gbé o, bàbá. fún mi láyọ̀. Ohun tó yẹ mí ò bàbá, má Má fi fi dùn mí o, bàbá rere. Àmín. fún mi láyọ̀. Ọ̀rọ̀ tí mo bá ráyé wí tó yẹ gẹrẹ bá mi ṣe. Bàbá fún mi láyọ̀. Ó mọ̀ pọ́mọ tó ní àgùn ẹsẹ̀ rẹ̀ àti Fún mi láyọ̀. gbogbo àṣìṣe jẹjẹ ìrírí ẹ jẹ́ ká lọ mú sùúrù afẹ́rẹ́ bọ́ná Fún mi láyọ̀. torí kọ̀ọ̀kan tó ní ajáta Ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná. Hallelujah. láyọ̀ ẹ jẹ́ ká ṣe fọlọ́run lókèlókè Ó lọ́wọ́ wà fún ni ń gbé. ẹjọ́ sọ fún mi láyọ̀ ohun tá a fẹ́ gbà lọ́wọ́ ọlọ́run ó jò tá a lè fún lọ. mi láyọ̀ ẹni bá fẹ́ jẹun gbọ̀nyìn gbọ̀nyìn Àti ilẹ̀kùn gbọ́ngbọ́n. òótọ́ nìyẹn fún mi láyọ̀. Láyọ̀. Hallelujah. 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 Yes, Lord. Ọlọ́run ló lè fún mi láyọ̀. Ènìyàn kò lè fún ni láyọ̀ kó pẹ́. Ó pẹ́ títí o, akóló la pè bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀. Fún mi láyọ̀, Fún mi láyọ̀, fún mi láyọ̀. ire gbẹ̀yìn ayé mi. Ọlọ́run ló lè fún mi láyọ̀. Thanks for mentioning my name, ma. May the good Lord bless your way. Amen. Amen. In Jesus' name. Thank you, sir. God bless you. Ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ire gbẹ̀yìn ayé mi. Bẹ̀mí bá ṣì wà láyé Ìrètí òpin o, àtọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú o. ọ̀rọ̀ Ọlọ́run Kò ní lọ láìṣẹ láyé, fọ́mọ kìkì a máa máa kígbe bí kíkan. àwọn tó gbẹ́kẹ̀lé kì Yóò ṣaláì ní ohun tó dára. Ọlọ́run ló lè Hallelujah. Mọ́mí Fúnmi Kọ́láwọlé, good evening. ló lè fún mi Mommy Ojoye, God bless you. Good to see you, mommy. àkọlò lápè bàbá. Yes. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀. Fún mi láyọ̀, fún mi láyọ̀,
You are welcome to today's program. Please like the program. Share the program with your loved ones. Let them join us. And I bet you today is going to be another wonderful day. The Lord Almighty will meet you at the point of your needs. Yes? And you will receive blessings from God in the name of Jesus. I told us yesterday that today's program is going to be prayer galore. So please put on your praying shoe, put on your praying garments. Let us pray today. Torí àdúrà ló ń gbà kí n ṣe agbára o. Yes, Lord. Thank you, Jesus. Gbọ́kànlé Jésù, Àpáta tí kì í yẹ̀, má torí àròpin kò ṣẹ̀ sí ẹlẹ́dàá rẹ̀. padà lẹ́yìn ayé, iṣẹ́ ni wọ́n tán ní. Bẹ́ẹ̀ ni o. Ayé àfúnni ní fìlà fún igbódìdí orí lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Wọ́n tún ní àsìrègùn, oníhùn wọn dẹ̀ ti gbẹ̀san. Ọlọ́run lọ́lẹ̀ fún ni láyọ̀. Ènìyàn ò lè fún ni láyọ̀ kó pẹ́. Ó pẹ́ títí o, àkóló lápè bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́nà. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ire gbẹ̀yìn ayé mi. Orí tó mi àdá. Adékọ̀ ní ṣàìdé. Fún mi láyọ̀ Ọlọ́run mi. Bàbá fún mi láyọ̀, má jẹ́ kí tèmi Mi ò gbé o, bàbá. fún mi láyọ̀. Èdùmàrè fẹ́ mi náà láyọ̀ o. Bàbá Má fi dùn mí o, bàbá rere, àmín. fún mi láyọ̀. Ọ̀rọ̀ tí mo bá ráyé wí tó yẹ kẹrẹ bá mi ṣe. Bàbá. Fún mi láyọ̀. Ó mọ̀ pọ́mọ tó ní àgùn ẹsẹ̀ rẹ̀ àti rìn. Fún mi láyọ̀. Ó bá ṣiṣẹ́ jẹ́jẹ́ nírí. Ẹ jẹ́ ká lọ mú sùúrù. Afẹ́rẹ́ Please share the program with your loved ones. Let them join us for today's program. God bless you in the name of Jesus. Hallelujah. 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 I greet you. Yes, Mommy Adéfúnkẹ́, wọ́n ní Lord give me joy. Olúwa fún mi láyọ̀. Lórúkọ Jésù mo gbàdúrà. Ọlọ́run yóò fún yín láyọ̀, Mommy. Lórúkọ Jésù, ayọ̀ yín ò sì ní pàdé ìbànújẹ́. In the mighty name of Jesus. And all of us with me this afternoon, mo gbà á ládùúrà lórúkọ Jésù. Ayọ̀ yín kì yóò pàdé ìbànújẹ́. Ọlọ́run á fún gbogbo wa ní ayọ̀. Lórúkọ ńlá Jésù, ọkàn wa balẹ̀. A ó rí àánú gbà. Ojú rere àtòkè wá, Ọlọ́run yóò fi wá wa rí. In the mighty name of Jesus. Today's program is going to be a different one. And I pray that as you join me today, your life will never remain the same. Please love and like the program. And as you are doing that also, please try and share the program with your loved ones. Let them know we are already online. Ẹ ká ṣe bẹ́ẹ̀ program yẹn pẹ̀lú àwọn ènìyàn wa. Let them know we are here and let them join us for today's program. Mo dẹ̀ gbà á ládùúrà lórúkọ ńlá Jésù. Bí ó ṣe darapọ̀ mọ́ program tòní, ẹ̀mí máa darapọ̀ mọ́. So I'm Prophetess Olúṣọlá from the Light of God Evangelical Mission ní ìlú Adó Èkìtì, Nigeria. God bless you as you are joining the program. Daddy Daniel sọ pé bàbá fún mi láyọ̀ o, èmi náà Olúwa fẹ́mi náà láyọ̀ o, ayọ̀ tí ó kalẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run yóò fún yín, Brother Daniel. Ọlọ́run yóò fún èmi náà. Gbogbo agbára ìkorò, gbogbo gbòǹgbò ìkorò nínú ayé mi àti ẹ̀yin, òun yóò fà á tu tí gbòǹgbò lórúkọ ńlá Jésù. A ó ní ayọ̀ ànídalẹ́ in the mighty name of Jesus. Lórúkọ Jésù, ọkàn wa balẹ̀. Today is another day and I'm broadcasting from God Reign platform on Facebook. Please love and like God Reign. Mommy Jumai, God bless you. Olúwa ló kú iṣẹ́ o. Lórúkọ Jésù, Mommy, ọkàn yín á balẹ̀, ayọ̀ yín á kún. Inú yín á dùn o in the mighty name of Jesus.
ohun gbogbo tọ́lọ́run wá ti ṣe fún yín kì yóò dé bàjẹ́ in Jesus name. Mo gbà á ládùúrà lórúkọ Jésù. Gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi àti yín yóò wá sí ìmúṣẹ. Before we go into prayer today, we are going to look into the Bible, and the topic for today is fulfilled promises. Fulfilled promises. Promise fulfillment. That means all the promises the Lord has promised, that has made to you since January this year, will not go without fulfillment in the mighty name of Jesus. Gbogbo nǹkan tí Ọlọ́run ti sọ pé èmi yóò ṣe nínú ọdún 2021 fún ọ. Dó ọdún yẹn kù, today is 14, yes. Ó kù like about 16 days. 16 or 17 days now, 16 days now. Kí ọdún yẹn kó lọ. What is today's date? A lè rán mi létí date òní láti orí ìlà o. Today's date is 14, I'm correct. And we have about 19 days for us to end the year. God can still do it. I want people that believe truly in the last hour miracle. God can still do it. I tell you, God can still do it. There was a time, a particular year, there was a crusade in one particular church. And the general overseer was praying for his people. And he said, if you believe, even crossover night ni mo sọ yìí o, ní òru tá máa crossover sí ọdún tuntun. And the general overseer just said, if you are here and you believe that you can still have a key to a house before the end of the year, say amen. And this man stood up and shouted that amen very loud. And the man of God just called him out and gave him a key to the house, to a house. That was because he believed God can still do it. You don't know how God is going to do it, but for the remaining days in this year, God will do your own in the mighty name of Jesus. He's going to fulfill all his promises. He might have promised you so many things and you'll be saying, oh, kini o tún ṣe lọ́dún yìí, ó máa ṣe nínú ọdún yìí o. That is my belief with you. That is my belief for you. That is the faith I have. And I pray in the mighty name of Jesus, God of 11th hour will work miracles in your life today in the mighty name of Jesus. Now, ní ọjọ́ mẹ́fà péré ni Ọlọ́run fi dá ọ̀run àti ayé tó fi dá èmi àti ìwọ. Ọjọ́ keje ó sinmi. And I tell you, we still ọjọ́ ṣì pọ̀ nínú ọdún yìí. We still have about 19 days for this year to go to, about 17 days for this year to end. Now, do you think God cannot do it? He will do it. Either you are looking for the fruit of the womb, He will still do it. Either you are looking for a job, the Lord can still do it. Either you want a husband, the Lord can still do it. You will be engaged before the end of this year. Either you need a wife, you will still get a good wife before the end of this year. I don't want you to say from now that my miracle is next year. No, your miracle is now. And the Lord will fulfill all His promises for your life in the mighty name of Jesus. What is that thing you have been expecting? Hallelujah. What is that thing you have been looking at the face of God for? That God, the way, but just ṣe eléyìí fún mi. I tell you, at this 11th hour, ní ìtọ́kùn tó yẹ pé ọdún yìí ò kù kò tó oṣù kan mọ́ yìí, ó sì máa ṣe. And you will be happy in the mighty name of Jesus. Please love and like the program as you are loving it. Mo rí táwọn èèyàn love ẹ̀ bẹ́ẹ̀ lórúkọ ńlá Jésù, ọ̀run máa fẹ́ràn yín, ọ̀run máa ṣe ohun gidi nínú ayé yín, ọ̀run máa ràn yín lọ́wọ́. Those of you that are already sharing the program and those that want to share it now, I pray in the mighty name of Jesus wípé ohun rere kan
kò ní dínkù nínú ilé yín in the mighty name of gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń retí ní rere ọlọ́run máa ṣe fún yín ọlọ́run ayọ̀ ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní á ṣílẹ̀kùn ayọ̀ fún yín á ṣílẹ̀kùn ojú rere fún yín á ṣílẹ̀kùn ìdùnnú fún yín á ṣílẹ̀kùn ẹ̀rí ńlá ẹ̀rí gbáǹkọ́gbì lórúkọ Jésù ọlọ́run máa ṣí fún ọ in the mighty name of Jesus ìwọ tó ń retí ire láti ọ̀dọ̀ ọmọ ọlọ́run máa fi re wá orí o in the mighty name of Jesus ìwọ tó ń retí ayọ̀ kan tàbí òmíràn lórúkọ ńlá Jésù ayọ̀ máa wọlé tọ̀ wá ìwọ tó ń sì ń retí ìwé ìgbélú lórúkọ Jésù kí ọdún yìí ó tó parí lọ ó gba ìròyìn ayọ̀ lórí ẹ̀ in the mighty name of Jesus ẹni tó wá ní kò ní ṣeé ṣe yẹn lórúkọ Jésù ọ̀run máa pa á lẹ́nu mọ́ ọ̀run máa gba agbára lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ máa ṣe ọ́ lóore àìdíbàjẹ́ in the mighty name of Jesus. Please, brethren, let's have faith that God of 11th hour is in this place. God of 11th hour is here with us this night, and He will do it for you in Jesus' name. Let us pray. Our Heavenly Father, we thank you because you are God. We bless your holy name because you are a faithful God. We thank you because you are God that maketh promise and fulfill it. Father, we thank you because you have answered all our prayers that we are going to render this night. Be thou exalted in the mighty name of Jesus. Our Lord and our God, we are going to today's program. Father, go with us in Jesus' name. Is there anything in our life that may be hindering you, or that may want to hinder you from answering our prayer today? Father, forgive us all in the mighty name of Jesus. Every stain of sin in us, Father, wash them clean, O Lord, with your blood in the mighty name of Jesus. Because you have shed your blood for us on the cross of Calvary for the remission of our sin. Father, wash us clean, make us whole today in the mighty name of Jesus. I decree and declare that is there any power of failure? Is there any spirit of failure in your life? I decree today that they are no more there. I declare them wanted in the mighty name of Jesus. Father, we are going to the program today. Go with us. Whatever we decree here, Father, decree in heaven. Whatever we bind today, Father, bind them in heaven in the mighty name of Jesus. Lord, we want to see you in action. We want you, Lord, to speak to us. We want you to solve our problems. We want you to use your power of authority, even for us tonight, so that we can have cause to glorify you, O Lord. Father, do so in the mighty name of Jesus. Father, I soak myself into the blood of Jesus. I soak everyone on here right now. I soak you all with the blood of Jesus. That as you are listening to me, as you are in this program today, the Lord Almighty will visit you in a mighty way, in the mighty name of Jesus. Thank you, everlasting Father. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen and amen in Jesus' name. Before we go into prayer, we are going to look into the Bible. Yes, we are going to look into the Bible, and we are going to know the promises of God for us, and all the promises will be fulfilled today in Jesus' name. Every vision that you have received from God from January, the Lord Almighty will speak forth, and those visions shall come forth in the mighty name of Jesus. Yes, yeah. Let's look at the book of Ezekiel 36 verse 11. It says, èmi ó sì mú ènìyàn àti ẹranko bí sí lórí yín, wọ́n ó sì pọ̀ sí, wọ́n ó sì rẹ̀, èmi ó sì mú yín jókòó ní ibùgbé yín bíi ti àtijọ́, èmi ó sì ṣe sí yín ju ìgbà ìbẹ̀rẹ̀ yín lọ. Hallelujah. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. The Lord is telling you that your later days shall be greater than the former. Ó lóun máa ṣe sí ẹ ju ìgbà èwe rẹ lọ. The Lord will do good things for you more than He has been doing before. That is the promise of God for you. And it will surely come to fulfillment in the mighty name of Jesus. Ó ní èmi ó ṣe fún yín ju ti àtẹ̀yìnwá lọ. Hallelujah. Let's look at the book of Ezekiel 34:14. Èmi ni ó sì sọ, yóò sì ṣe, èmi ó sì ṣe, èmi kì yóò padà sẹ́yìn, bẹ́ẹ̀ ni èmi kì yóò sì ronúpìwàdà. Gẹ́gẹ́ bí ọ̀nà rẹ àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ni wọ́n ó dá ọ lẹ́jọ́ ni Olúwa wí. Hallelujah. Olúwa lóun máa ṣe ohun tí òun ti sọ. What is it that the Lord has done for you? Has told you that He's going to do.
The Lord is telling you today that he will do it. He will surely do it. Mommy, thank you. God bless you, ma. Yes. Thank you, sir. Then the topic says fulfilled promises. Fulfilled promises. Àwọn ìlérí àti májẹ̀mú tí Ọlọ́run tó ti bá ọ dá kí ni gan? Èyí tó bá ọ dá yàtọ̀ sí èyí tó bá mi dá. Èyí tó sọ fún mi pé òun máa ṣe fún mi ó yàtọ̀ sí èyí tó sọ fún ọ pé òun máa ṣe fún ọ. And all those promises, the Lord will fulfill them today in the mighty name of Jesus. Bíbélì mi sọ fún mi wípé kò sí ohun kan tí Olúwa kò lè ṣe. There is nothing on earth. Kò sí nǹkan kan tó le jù tí Ọlọ́run kò lè ṣe. Ogun kan ò lelele k'Ọlọ́run má ṣe. Kí ló ń là kọjá? What is it? Sátánì wo ló halẹ̀ mọ́? You know, when God promise you, Satan will try. Satan will try as much as possible to frustrate you over that promise. But it is you that will now relent in your effort to pray unto God. You will now relent in calling upon the Lord. Hallelujah. I was unable to fulfill promises, yes. You will not relent in your effort to ask God, God, you have said this concerning me. It must come to fulfillment. Lord, it is in your promise. Even the promises of God in the Bible, please claim them. Òun ò ní ronúpìwàdà. Ìyẹn ni pé what the Lord has promised that he's going to do, he's not going to say, I'm not going to do it again. Now look at it. Èèyàn ló lè sọ wípé òun sọ àmì ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Èèyàn lè sọ dáadáa. Èèyàn lè sọ wípé àmú máa fẹ́ ẹ kó lóun ò fẹ́ ẹ mọ́. Èèyàn lè sọ wípé òkè mo máa fún ẹ lówó kó lóun ò fún ọ mọ́. Èèyàn lè sọ wípé òkè mo máa rán ẹ lọ sílùú òyìnbó kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. But God will never change. Ó lóun ò ní ronúpìwàdà nínú ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn. Ó ní èmi kì yóò sì ronúpìwàdà gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ni wọ́n ó dá ọ ní lẹ́jọ́ ni Olúwa wí. Hallelujah. He will not say, oh, I have said this, I'm not going to do it again. All the promises the Lord has promised you, he is going to fulfill them. Tẹni wípé just ṣàgbẹ́kẹ̀lé ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ ọ̀nù Jésù ṣùgbọ́n ṣàgbẹ́kẹ̀lé. It is now for you to rely solely on him. Believe him. Trust him. He will do it. He will surely do that which he has confessed that he's going to do. Hallelujah. In the book of Hebrew 13:8, ó ní Jésù Kristi ọ̀kan náà ní àná àti ní òní àti títí láéláé. He is forever. Òun ni lánàá, òun ni lónìí, òun náà ni títí ayé àìnípẹ̀kun. Why not follow him? Why not rely solely on him? Why not tell him pé Olúwa mo mọ̀ pé wọ́n ló lè ṣe é? Ọlọ́run bá mi ṣe. And he will surely do it in the mighty name of Jesus. Ìwé Psalm 33:9. Ó ní nítorí tí ó sọ̀rọ̀, ó sì ti ṣe é, ó pàṣẹ, ó sì dúró ṣinṣin. Whatever the Lord has said, I am going to do this thing. Let me tell you, we do it. Look at the case of our father Abraham. Ọlọ́run ti promise òun àti ìyàwó ẹ̀ wípé òun máa sanwó di orí ìyá àti bàbá orílẹ̀-èdè. But this woman and the husband, they were thinking that promise is getting late. Wọ́n bá lọ dọ́gbọ́n sí tó fa wàhálà dòní. Má dọ́gbọ́n sí. He that he has promised will never say he didn't say so again. He will surely fulfill his promise. Títí ẹni wípé ohun tó bá ti ní kó o má ṣe mọ́ ṣe é. Èyí tó bá ti ní kó o ṣe ṣe é. Tó bá sọ pé ìwọ sìn mí, ìwọ náà ò jẹ́ sìn. Hallelujah. A brother was telling me something today. Wọ́n ní Ọlọ́run ní kán lọ gbé mọ́tò millions of naira. Pé kán lọ gbé tọrẹ. He said he didn't do it and he paid for it. Hallelujah.
He was even the one telling me kémi gan tó lanu sọ̀rọ̀ wípé Ọlọ́run ní better plan fún wọn ló ṣe ní kan lọ ṣe yẹn gbà yẹn. So whatever the Lord has confessed from his mouth, please and please follow it so that his promises can come to fulfillment. Ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ kan fún wa. You can cause God not to fulfill his promise in your life. O lè má jẹ́ kí Ọlọ́run kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé ẹ tó o bá ti tẹ̀lé àṣẹ Ọlọ́run. But when you follow him scarcely, tó ń tẹ̀lé bó ṣe ń tọ́ ọ sọ́nà, tó dẹ̀ ń ṣe ìfẹ́, his promises will surely come to pass. Ṣorí gbogbo ìlàkọjá gbogbo nǹkan tó ń là kọjá yẹn is because the devil has seen to such things before you. Ó ti rí wípé ire yẹn ń bọ̀, ó wá fẹ́ kún ọ lójú, kò fẹ́ kó wá sí ìmúṣẹ. But let me tell you, if you rely solely on God, those promises will surely come to pass. It shall surely come to pass. Wà á rí i pé nígbà mìíràn t'Olúwa bá sọ pé màá ṣe kinní, ìdàkejì kinní yẹn láwa máa ṣẹlẹ̀. Wà á máa wò pé Olúwa ṣèbó ti sọ pé o ti ṣe kinní, ṣèbó sọ pé wàá ṣe kinní yìí fún mi. It is not that God is not going to do it, God will do it. Hallelujah. He will surely do it. Yes, Deuteronomy 28, mommy gave us Deuteronomy 28 verses 1 and 2. Ó ní tí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ àti àwọn àṣẹ tí mo pa fún ọ ní àṣà àwọn tí mo fa fún ẹ láṣẹ lónìí. Yes. Ó ní tí o bá farabalẹ̀ tó gbọ́ ohùn yẹn, tó dẹ̀ wá ń tẹ̀lé àwọn àṣẹ tó pa fún ọ lónìí, ó ní ìbùkún ni fún ọ ní ilé, ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún agbọ̀n rẹ, ìbùkún ni fún ọpọ́n ipò àkàrà rẹ. That means everything you do shall be a blessing for you. Hallelujah. Tí ẹni pé kó ti farabalẹ̀ gbọ́, tí ẹni pé kó ti máa tẹ̀lé àṣẹ rẹ̀, and all those promises will surely come to pass. Talalágbára tó lóun ò ní gbà, Ọlọ́run kan máa ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ọlọ́run máa fún wọn ní long rope to pull, then after some time they will be no more. Ó ní ìwọ yóò wo ènìyàn búburú, ó ní kò ní sí ní ipò rẹ̀, bẹ́ẹ̀ ni ìwé Sáàmù sọ. Ìwọ yóò wo àwọn ènìyàn búburú, ó ní tó bá tó àkókò kan, ó ní wọn ò ní sí nípò wọn mọ́. They shall no longer exist. The Lord will keep their mouth shut so that the promises of God will come to fulfillment in your life. But you have your own part to play. And that part is for you to obey. Trust him. You have trusted him upon all he has promised you. Then obey him. Obey him. Obey him. Whatever the Lord asks you to do, kí ló ní láyé gan, kí ni nǹkan tó ní? If you have a house, it is God that built that house for people. Onímọ́tò Ọlọ́run ló ń la ọkọ̀ fún yín. Olúwa ní òkè o, ilé tó ti ṣiṣẹ́ tó ti jìyà kọ́ yẹn o, ó yá lọ gun fún yàn, ó yá lọ fún iṣẹ́ Ọlọ́run. Go and give it. If truly you have heard from him, just do it. That means ó ní nǹkan kan, ó ní better, ó ní the best in the cupboard. Hallelujah. Okay, the Lord has told you, for my promises to come to pass in your life, you must serve me always. Wá ní àìṣòro lóde o, ẹ jẹ́ sáré lọ sílé bàbá kan kí n lọ forí balẹ̀ fún òrìṣà ń bẹ̀. Tó bá dán yẹn wò, ó ti jẹ́ kí gbogbo àtìlérí àti májẹ̀mú yẹn Olúwa ẹ̀ ló ti fọwọ́ ara ẹ̀ ṣe. That is why I said, human being, we can cause God's promises not to come to fulfillment. Yes. Ọlọ́run ní kó rìn, ó ní kí Abraham kó rìn níwájú òun, kó sì pé ṣé wọn náà rìn níwájú Ọlọ́run, ǹjẹ́ o pé? Are you walking righteously before the Lord? Are you doing the will of God? Are you working for God? Are you doing things that will make God happy? Ṣé o mú kí inú ènìyàn ó dùn? Àbí you are the type tó jẹ́ wípé àwọn nǹkan, àwọn iṣẹ́ ìríra, àwọn èpè, àwọn ìlara, àwọn olè, àwọn àgbèrè, àwọn ìrédè òru, àwọn àrankàn, àwọn wọ̀bìà tọ́lọ́run ní ká má ṣe ní ìwé Gálátíà orí 5. Ǹjẹ́ ìwọ náà ṣì wà lára àwọn tó ń ṣe? Tí ọba ayé yìí ò bá rí ọ, tọ́run wò ọ́. Your pastor may not see what you are doing in your room, but God sees everything. Let me tell you, there is someone
tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣe pátápátá ó máa ń wà ń bẹ̀, kò sí bó ṣe lè ṣe. Bẹ́ẹ̀ mi ṣe wà ń bí, ó wà ń bí pẹ̀lú mi. That is your òjìjí. Òjìjí ẹ wà pẹ̀lú ẹ. Ò ń jalè ní kọ́nà, òjìjí ẹ wà pẹ̀lú ẹ. Ò ń yí ìwé owó, òjìjí ẹ wà pẹ̀lú ẹ. Ó lọ fi ọkọ ẹ sílé, ó lọ ń ṣe àgbèrè, òjìjí ẹ wà pẹ̀lú ẹ. Mo wo program, mo gbọ́ program kan lẹ́ni orí Facebook yìí náà ni oríṣiríṣi ló wà ńbẹ̀. The lady was confessing pé òun lálẹ́. Ó ní ṣùgbọ́n àlè yẹn ó ní nǹkan tó bá ti ní kóun ṣe lòun máa ń ṣe. Ó ní tó bá sọ wípé kóun bá ọkọ òun sùn lòun á tó bọ́kọ sùn. Tó bá sọ pé má jẹ́ kó fọwọ́ kàn ẹ́, òun ní jẹ́ kó fọwọ́ kàn. Ó ní àlè òun ló máa ń dictate nǹkan tó oúnjẹ tó irú ọbẹ̀ tó máa sè nínú ilé. Hallelujah. It is a good blessing to give to God. Yes. Ó lóúnjẹ tó bá ní kó sè ló máa sè nínú ilé. Interview yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé àlè ẹ̀ tó yẹ pé òun gan ló ń correct, ló ń govern nílé ẹ̀ pé òun fẹ́ kó sòótọ́ fún òun. Pé tó bá ní kó pa ọkọ ẹ̀ pé ṣé wàá pa á? Ó wá ní ọkọ yẹn ti fìyà jẹun jù. Ó lóun ò lè parọ́. Ó ní tó bá sọ wípé kóun pa á, ó lóun ò lè pààyàn. Ó ní ṣùgbọ́n tó bá sọ wípé kóun ṣe nǹkan kan sí, kóun fún ní nǹkan kan jẹ kó rìn lọ, ó lóun á ní kó rìn lọ. Orí mi gbẹ pé yé. Hallelujah. Ṣìbẹ́ tó sọ tiẹ̀ lárí. Ẹni tó ń ṣe nǹkan tó wọ́ọ̀sì jù yẹn tí ò sọ síta ńkọ́, òjìjí ẹ̀ ń wọ̀ ọ́. Kò sí bó ṣe lè wù kó ti fìyà jẹ rí, is better kó má kúkú fẹ́ mọ́ dàn pé kó máa fẹ́, kó dẹ̀ jẹ́, kó dẹ̀ máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ níṣu, kó dẹ̀ tún lè ṣe ibi sí. Ó ní ọkọ òun lè kọ̀ òun o, bẹ̀tà lè òun ò lè gbà ká lè kọ̀ òun. Inside life. Mo mọ̀ pé irú àwọn ènìyàn yẹn wọ́n lè máa gbọ́rù program tá à ń gbọ́ ẹ̀. Wádẹ̀rẹ́ ni náà tó wà ńbẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ti tiẹ̀ jù yẹn lọ, rántí wípé òjìjí rẹ wà pẹ̀lú ẹ. Mo ṣe wà ń bí ìbáyìí tí ń bá wo ẹ̀gbẹ́ dáadáa, òjìjí mi wà, ó wà lẹ́yìn mi. It's recording everything I'm doing. So for the promise of God to come to fulfilment in your life, jọ̀wọ́ gbogbo rẹ̀. A máa ń kọ orin kan tí most of us ta máa ń kọ, and we love to sing that song, but we don't follow it. I surrender all. I surrender all unto him, my blessed Savior. I surrender all. Do you surrender all? Did you surrender all to him? Mo dẹ̀ gbà ládùúrà tó bá wà níbẹ̀ yẹn tí ọ̀rọ̀ ti fọwọ́ tọ́ ẹ lónìí, tó o fẹ́ ṣe àtúnṣe lórúkọ Jésù, Ọlọ́run àtúnṣe á tú ayé rẹ ṣe. Ọlọ́run á dẹ̀ gbọ́ àdúrà ẹ lẹ́ni. Gbogbo bó bá ṣe là á, gbogbo bí bá ṣe ń pe àdúrà yẹn, bó bá ṣe ń gbà á, lórúkọ ńlá Jésù ọ̀run máa mú wọlé àṣẹ fún ọ. O ní lórí àṣetì. Please let's try as much as possible to work our miracles out. Mi sọ wípé kó lọ gbérú ìgbésẹ̀ tí Abraham àti ìyàwó ẹ̀ gbé o. Work it out with your righteousness. Work it out with your holiness. Work it out with your behavior. Work it out with listening to the word of God. Work it out with obeying the word of God. Obey him. Trust him and obey him. Do not do things in your own way. Má ṣe gbogbo ní ìlànà Ọlọ́run. Mo sì gbà ládùúrà lórúkọ ńlá Jésù. As we are doing so, God Almighty will help us. He will bless us. He will bless your home. All his promises will come to fulfillment in your life in the mighty name of Jesus. Ìgbà mìíràn tó Olúwa bá ti sọ pé àmọ́ ti ṣe báyìí, ó lè dá ọjọ́. Ó lè sọ pé at times when I pray for people, I will say, by so month, the Lord is going to do this. And surely it will happen like that. At times the Lord will say, I will do this. He will not mention the time. Ìwọ ni wàá wá gbìyànjú. You will now try as much as possible. Wàá gba gbogbo ìyànjú, wàá sa gbogbo ipá ẹ láti rí wípé ìlérí àti májẹ̀mú yẹn ó wá sí ìmúṣẹ. Láti work it out with your mirror. Please love and share the program with others. Share that program with others. Let people come in. We are going to prayer, and I pray in the mighty name of Jesus that the Lord Almighty will meet you at the point of your needs today in Jesus' name.
Amen. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa ṣé o. Please, all you need to do for me now is share the program with others. Let them come in. Then say laudable amen. Máa type amen yẹn dáadáa. Bó dẹ̀ ṣe ń type amen kó máa share àmì kó máa love program yẹn kó máa share. Bó bá ṣe ń ṣe, I bet you God Almighty will hearken to your voice today in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣé o. Torí pé wàá bá mi pàdé nínú program tòní. Olúwa ṣé nítorí pé màá rí ọ ní ọ̀nà àrà ní ọ̀nà ìyanu. Father, I bless your name because I'm going to see you in a mighty way. Because you are going to visit me today. Thank you, Lord Jesus. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa ṣé. Torí pé ó bá mi pàdé nínú program tòní. Torí pé wọ́n ò rí yín. Ọlọ́run ẹ ṣeun. Olúwa ẹ ṣeun. Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Torí pé ó bá ẹbí mi pàdé. Ọlọ́run ẹ ṣé nítorí pé wọ́n ò rí yín lọ́nà àrà lọ́nà ìyanu. Olúwa ẹ ṣé nítorí pé ó kọ sí mi ní ọjọ́ ìní. Olúwa ò ṣé. Ẹ̀mí àwọn wòlíì ẹ ṣeun. Ọba àwọn ọba ẹ ṣeun. Kìnìún ẹ̀yà Júdà mo gbé ọ̀gá. Olúwa ò ṣé. Jésù Olúwa wa àmín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ò ṣé láti January títí di ìsìn ò jẹ́ yọkú. Ò jẹ́ gbọ́mọ sí. Ò jẹ́ kí n rógun àìsàn ìgbédìgbàdìgbà káàkiri. Ó yá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa ò ṣé o. Ogun ìgbédìgbàdìgbà ò jẹ́ pín mi. Ogun ẹ̀dáwó ìbànújẹ́ ò jẹ́ kí n bá wọn gbowó ìbànújẹ́. Ọlọ́run ò ṣé. Ò jẹ́ ká yóò dáwó ìbànújẹ́ fún mi. Ò jẹ́ ń dáwó ọ̀fọ̀ fún mi. Ẹ̀mí mọ́ mo gbé ọ̀gá. Ọlọ́run ìyanu ò ṣé o. Olúwa mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Fún bí ẹ̀sìn mi dé. Màá mọ̀ pé mo lè débẹ̀ o bàbá mi. Mo yìn ọ́ lógo. Ọlọ́run ìyanu ẹ ṣeun. Akọ́dayé ẹ ṣeun. Ẹ̀mí àwọn wòlíì ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Brother Olamide, good evening. Olúwa ẹ ṣé. Olúwa ẹ gba ọpẹ́ wa. Olúwa ẹ gba ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn ọmọ rẹ. Say thank you Jesus concerning my children. Father, I bless your name. Thank you Lord. Thank you Lord. Torí pé o wà pẹ̀lú àwọn ọmọ mi. Ò jẹ́ rí ìbànújẹ́ lórí ọmọ. Ò jẹ́ rẹ́kún lórí ọmọ. Ò jẹ́ rí òṣè lórí ọmọ. Ò jẹ́ faragbàrùwẹ̀ lórí ọmọ. Ọlọ́run ẹ mà ṣé o. Ọlọ́run ìyanu ẹ ṣeun. Ẹ̀mí àwọn wòlíì ẹ ṣeun. Olúwa ẹ ṣeun. Ògo yẹyìn yẹyìn ọlá yẹyìn. Olúwa ẹ ṣé o. Jésù Olúwa wa àmín. Jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa ǹjẹ́ a rí ẹ̀ṣẹ̀ nínú ayé mi tí ò ní jẹ́ rí ọ lónìí. Olúwa pa iná ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó gbọ́ àdúrà mi ní àṣálẹ́. Olúwa fàánú gbà mí. Ó yá dá sọ fún Ọlọ́run ní àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní agbára ìjẹ́ Jésù Olúwa Ọlọ́run alágbára. Àní gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ọ lónìí. Olúwa dáríjì. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí lórúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè tako àdúrà mi tòní. Lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mọ́. Olúwa ẹ fàánú dáríjì mí o. Ọba àwọn ọba ẹ dáríjì mí o. Ẹ̀mí àwọn wòlíì ẹ dáríjì mí. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. At times you need the power of God for God's promises to be fulfilled in your life. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Agbára tí ń jẹ́ kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó ṣẹ nínú ayé ènìyàn. Olúwa gbé wọ̀ mí. Ó yá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ìjẹ́ Jésù. Olúwa rọ̀ mí ní agbára. Agbára tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run tó fi ń ṣẹ nínú ayé ènìyàn. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé agbára yín wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́ yín. Èyí tí mú kí ènìyàn ó ṣe rere. Èyí tí mú kí ènìyàn kó gba àgbáyọrí àdúrà lórúkọ Jésù. Olúwa fi gbé mi wọ̀. Ọlọ́run ẹ ṣàánú fún mi. Jésù Kristi Olúwa wa àmín. Yẹ ká tún sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́ níbi tí mi ò ti retí ìrànlọ́wọ́. Níbi tí mi ò ti retí ìrànlọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ níbẹ̀. Níbi àti ibi tí mo ti ń retí o, àti ibi tí mi ò ti retí ìrànlọ́wọ́ o. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Ó yá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ìjẹ́ Jésù. Olúwa Ọlọ́run alágbára. Àti ibi tí mo ti ń retí ìlérí àti májẹ̀mú rẹ ní mímúṣẹ. Àti ibi tí mi ò ti retí ògo lórúkọ Jésù. Olúwa ṣílẹ̀kùn ògo fún mi níbẹ̀. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi níbẹ̀. Olúwa ṣe mí lógo. Olúwa ṣe mí ní oore àdébàjẹ́. Àti ibi tí mo ti ń retí oore, àti ibi tí mi ò ti retí oore. Olúwa kọjá lọ síbẹ̀. Kó fire wá mi rí. Kó fàánú wá mi rí. Kó fire wá mi rí. Kó fàánú wá mi rí. Níbi tí mo ti ń retí ni, níbi tí mi ò ti retí ni. Ó rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ o. Jésù Kristi Olúwa wa àmín. Ẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run.
bàbá ìwọ lọba aláàánú, ọlọ́run ṣàánú fún mi, fi àánú gbé mi dìde, olúwa fàánú gbé mi dìde. Ìwọ ló mọ ìṣòro tó lè máa là kọjá, ìwọ ló mọ ogun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ìwọ ló mọ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́. Àánú ló nílò. Tó bá ti lè rí àánú gbà, tó bá ti lè rí ojú rere láti òkè wá, wàá kàn rí pé ogun yẹn ò ní sí ń bẹ̀ mọ́. Akọrin ní ó ní nígbà tí mo wò ó fín, kì í ṣe tèmi, ikú ọmọ ò ń ṣe tiẹ̀, ikú ọkọ kì í ṣe tiẹ̀, ìbànújẹ́ òpin ọdún kì í ṣe ti tìrẹ, wàhálà ìdààmú kì í ṣe ti tìrẹ. Olúwa, gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé mi, olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Àkọọ́lẹ̀ ibi lórí ayé àwọn ọmọ mi, olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Àkọọ́lẹ̀ ibi lórí ilé mi, olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Máa sọ fún Ọlọ́run, gbogbo àkọọ́lẹ̀ ibi, gbogbo nǹkan tí ṣe tèmi, olúwa bá mi fagilé lónìí. Miharika sẹ́ni mùtáwùlà, àánú olúwa ni mo bẹ̀bẹ̀ fún lórí gbogbo àkọọ́lẹ̀ èyí tí ìwọ Ọlọ́run ti kọ mọ́ mi, olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n gbogbo àkọọ́lẹ̀ èṣù lórí ayé mi, lórí ọmọ, olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ó yá máa parẹ́, olúwa máa parẹ́, olúwa máa parẹ́. Gbogbo àkọsílẹ̀ èyí tí ìwọ Ọlọ́run kò kọ, gbogbo àkọsílẹ̀ Sátánì lórí ayé mi, olúwa ó yá fojú rere àánú wò mí lónìí, kó parẹ́, olúwa ẹ parẹ́, olúwa ẹ parẹ́. Let your mercy speak for me in the mighty name of Jesus. Yes, Lord. Ó ní àánú ni mo béèrè bàbá o, àánú ni mo béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú ni mo béèrè. Olúwa, àánú ni mo béèrè lórí ayé mi lónìí. Gbogbo àkọsílẹ̀ rere tó ti sọ nípa ti tèmi, olúwa mú ṣẹ. Gbogbo àkọsílẹ̀ rere tó ti sọ nípa ti àwọn ènìyàn tá jọ ṣe program wọ̀nyí, olúwa mú ṣẹ, olúwa mú ṣẹ, olúwa mú ṣẹ, olúwa mú ṣẹ, olúwa mú ṣẹ. Ohun tí ò ní jẹ́ kí àkọsílẹ̀ Ọlọ́run kí ó wá sí ìmúṣẹ, lórúkọ Jésù, olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, máa parẹ́, máa parẹ́, máa parẹ́, máa parẹ́. Yes, Lord, in the name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Sọ fún Ọlọ́run, olúwa tú ìwé ìtàn ìgbésí ayé mi kọ ní rere. Ìgbà tá a bí ọ, a ti lè kọ ìtàn ìgbésí ayé rẹ wípé ó jẹ́ ènìyàn láyé. Sátánì sì ti lè lo ọgbọ́n ẹ̀wẹ́ láti pa ìwé yẹn dà. Ṣùgbọ́n wá sọ fún Ọlọ́run báyìí, gbogbo àkọsílẹ̀ ibi tá a ti kọ nípa mi, nípa ọmọ mi, olúwa ó yá tú ìtàn náà kọ lónìí. Ìtàn ìgbésí ayé mi táyé ti kọ padà, olúwa tú kọ sí rere lónìí. Olúwa tú ìtàn ìgbésí ayé mi kọ ní rere. Máa sọ fún Ọlọ́run, olúwa tú ìtàn ìgbésí ayé mi kọ. Mo gbà ládùúrà lórúkọ Jésù. Gbogbo ìwọ tá jọ ṣe program lọ́wọ́lọ́wọ́, ọ̀run tú ìtàn ìgbésí ayé rẹ kọ. Bó ṣe ń type àmì yẹn lórúkọ Jésù, mo ní ọ̀run tú ìtàn ìgbésí ayé rẹ kọ sí rere. Yes, ohun tó fẹ́ nínú ayé rẹ, ọ̀run mú kúrò lónìí. Ọ̀run tú ìtàn ìgbésí ayé rẹ kọ, ọ̀run tú ìtàn ìgbésí ayé rẹ kọ. Ó yá ìtàn ìgbésí ayé rẹ, ó yá gba agbára ọ̀tun ní in the mighty name of Jesus. Father, rewrite your story today in the mighty name of Jesus. Olúwa tú ìtàn ìgbésí ayé mi kọ. Rewrite my story. Rewrite the story of my life. Rewrite the story of my children's life in the mighty name of Jesus. Olúwa tú ìtàn ìgbésí ayé rẹ kọ sí rere in the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Yes. Olúwa ṣí ìwé ìrántí kan mi. Bíbélì sọ nínú ìwé Ẹ́sítérì orí 6 ẹsẹ̀ 1. Ó ní òru ọjọ́ náà, ó ní ọba kò lè sùn. Ó ní ó wá sọ pé kán lọ gbé ìwé ìrántí wá. Nígbà táwọn ọmọdé gbé ìwé ìrántí dé, ó wá rí pé a ti kọ sílẹ̀ wípé ẹnìkan wà tó ràn ọba lọ́wọ́. Ó ní kí la tiẹ̀ ṣe fún ẹni? Wọ́n ní kábíyèsí kò sí nǹkan tá a ṣe fún. Ọ̀run rántí Mọ́dékáì sí rere ní òru ọjọ́ kan. Olúwa fi àyájọ́ òní fi rántí mi sí rere. Olúwa ṣí ìwé ìrántí kan mi. Ó Marika sẹ́rí mùtáwùrìwà. Olúwa ṣí ìwé ìrántí kan àwọn ọmọ mi. Ó yá máa sọ ní àdúrà. Olúwa ṣí ìwé ìrántí kan mi. Bàbá ṣí ìwé ìrántí kan àwọn ọmọ mi. Ẹ̀mí mọ́ ṣí ìwé ìrántí kan mi lórúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa ṣí ìwé ìrántí kan ọ́. Olúwa ṣí ìwé ìrántí kan ọmọ rẹ. Olúwa ṣí ìwé ìrántí kan aya rẹ. Olúwa ṣí ìwé ìrántí kan ọkọ rẹ. Olúwa ṣí ìwé ìrántí kan ọ́. Ní orúkọ Jésù, níbi tá a ti gbàgbé rẹ,
níbi tá a ti gbàgbé gan wípé òun exist lórúkọ Jésù ẹ̀mí mọ́ lọ ṣí ìwé ìrántí kàn ọ́ níbẹ̀ ayé lọ ṣí ìwé ìrántí kàn ọ́ níbẹ̀ ọ̀run rántí rẹ sí rere ọ̀run rántí rẹ sí rere ẹ̀mí mọ́ rántí rẹ sí rere ọba àwọn bá rántí rẹ sí rere níbi tá a ti sọ wípé ò jẹ́ ènìyàn mọ́ lórúkọ Jésù yá lọ jẹ́ ènìyàn níbẹ̀ níbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀ níbi tá a ti sọ wípé ẹnu rẹ ò tókè mọ́ mihari kaselia mo pa á láṣẹ lónìí lórúkọ Jésù aṣíwé ìrántí kàn ọ́ níbẹ̀ aṣíwé ìrántí kàn ọ́ níbẹ̀ aṣíwé ìrántí kàn ọ́ níbẹ̀ lórúkọ Baba Ọlọ́run alágbára ó ṣíwé ìrántí kàn ọ́ àníbi tán ti sọ wípé ò jẹ́ ènìyàn níbi tán ti sọ wípé wọ́n ti kọ̀ ọ́ tì lórúkọ Jésù ọ̀run ṣíwé ìrántí kàn ọ́ mo fi ẹnu àṣẹ mo fi sọ sínú ayé rẹ lónìí lórúkọ Baba lórúkọ Ọmọ lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́ ṣíwé ìrántí kàn ọ́ yes Lord aṣíwé ìrántí kàn ọ́ lónìí in the mighty name of Jesus in Jesus mighty name we have prayed amen. Ohun tó ń wá ó yàtọ̀ sí ìtí mò ń wá ohun tó ń retí kọ́lọ́run ó ṣe fún ó yàtọ̀ sí ti tèmi wọ́n wá sọ fún Ọlọ́run Olúwa kí lẹ̀kọ́ ọdún yìí ó tó tì sẹ́ ìrètí mò ń retí àti ìtí mi ò retí Olúwa ṣílẹ̀kùn rẹ̀ fún mi kí ilẹ̀kùn ọdún yìí kó tó tì kí ilẹ̀kùn 2021 ó tó tì ìlérí àti májẹ̀mú tí ìwọ Ọlọ́run ti bá mi dá Olúwa mú iṣẹ́ fún mi Olúwa mú iṣẹ́ fọ́mọ mi Olúwa mú iṣẹ́ fún mi Olúwa mú iṣẹ́ fún ọ ìlérí àti májẹ̀mú all the promises gbogbo nǹkan tọ́lọ́run ti sọ wípé òun ó ṣe fún ọ ó yá ó bẹ̀rẹ̀ sí ní ṣe in the mighty name of Jesus mo ní ọ̀run bẹ̀rẹ̀ sí ní ṣe ohun gbogbo tí Ọlọ́run ti bá ọ dá májẹ̀mú rẹ̀ ohun gbogbo tọ́lọ́run ti sọ wípé òun yóò ṣe fún ọ lórúkọ Jésù ẹ̀mí mo yá bẹ̀rẹ̀ sí ní ṣe ọba tí ń ṣe ìlérí tí sì ń mú ìlérí ṣẹ ó yá bẹ̀rẹ̀ sí ní mú ìlérí rẹ̀ ṣẹ lórí ayé rẹ̀ in the mighty name of Jesus yes Lord Ọlọ́run tí ń mú ìlérí ṣẹ ó bẹ̀rẹ̀ sí ní mú ìlérí àti májẹ̀mú èyí tó ti bá ọ dá èyí tó ti bá ìran rẹ dá èyí tó ti bá ìyá àti bàbá rẹ dá lórúkọ Jésù ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ in the mighty name of Jesus gbogbo ìlérí ọjọ́ tó ti pẹ́ rí kálímù ń tá oríba àti ìlérí èyí tí ò tí ì pẹ́ lórúkọ Jésù ọ̀run bẹ̀rẹ̀ sí ní múṣẹ fún ọ ọ̀run bẹ̀rẹ̀ sí ní múṣẹ fún ọ ọ̀run bẹ̀rẹ̀ sí ní múṣẹ fún ọ Ọlọ́run tí ń dá májẹ̀mú èyí tí sì ń mú májẹ̀mú rẹ̀ ṣẹ ó mú májẹ̀mú rẹ̀ ṣẹ lórí ìwọ àti àwọn ọmọ rẹ lórí ìwọ àti ìdílé rẹ lórí ìwọ àtọkọ lórí ìwọ àtaya in the mighty name of Jesus in Jesus mighty name we have prayed amen sọ fún Ọlọ́run Olúwa gbogbo ìwé ìbànújẹ́ táyé kọ fún mi fún ọdún yìí ṣe pé bí wọ́n ṣe ń wo bó ṣe fẹ́ lo next year báyìí làwọn kan náà máa wà máa plan ibi gbogbo àkọsílẹ̀ ibi lórí mi gbogbo bọ́jẹ̀tì ibi tí Sátánì ń ṣe fún mi di ọdún tó ń bọ̀ Olúwa dáná sun lónìí Olúwa dáná sun gbogbo bọ́jẹ̀tì ìbànújẹ́ gbogbo bọ́jẹ̀tì ibi tí Sátánì ń ṣe lórí mi Olúwa dáná sun lónìí òní gangan ni kò dáná sun gbogbo bọ́jẹ̀tì ibi gbogbo ìlàkàkà ibi gbogbo ìwé àkọsílẹ̀ ibi lórí mi lórí ọmọ lórí rẹ lórí ọmọ lórí ọkọ lórí aya lórúkọ Jésù ẹ̀mí mọ́ fagilé in the mighty name of Jesus gbogbo bọ́jẹ̀tì ìbànújẹ́ èyí tí Sátánì ti pète pèrò fún ọdún tó bọ̀ fún èmi àti ìwọ ọ̀run fagilé lónìí in the mighty name of Jesus mo ní ẹ̀mí mímọ́ fagilé ẹ̀mí mímọ́ fagilé ayérayé fagilé lórúkọ Jésù orọ́nà gbégbà orọ́nà lọ ọ̀tá ò ní rí ọgbẹ́ ṣe in the mighty name of Jesus yes Lord iná Ọlọ́run ó tún gbogbo ìwé àkọsílẹ̀ ibi èyí tá a ti kọ nípa rẹ yes concerning this year concerning next year lórúkọ Jésù ọ̀run fagilé ọ̀run dáná sun in the mighty name of Jesus in Jesus mighty name we have prayed amen you need to pray. ìdí wo ló ṣe ní láti gbàdúrà ó ní pé má jẹ́ kí n tàn ọ́ ní ìtọ́dún ikú yìí àwọn tó sì máa kú wọ́n sì máa kú àwọn tí ó sì máa ṣọ̀fọ̀ wọ́n á sì ṣọ̀fọ̀ bẹ́ẹ̀ ní ti tèmi àti ẹ ní ìtọ́ ọdún ikú a ò ní daṣọ ọ̀fọ̀ bóra ó lè ṣàmì mo náà ò ní daṣọ ọ̀fọ̀ bóra ó ní kúkú òjijì mọ́tò onímàrìwò kò ní ya ilé mi àti ìwọ in the mighty name of Jesus wọ́n rí ọdún tó jẹ́ pé wọ́n ṣe ń ké happy new year báyìí ni adẹ̀gbọ́ pé immediately tán ké happy new year yẹn táwọn yẹn tán dẹ̀ ti bóyá wọ́n ti mutí ni o bóyá wọ́n ti ṣe ni o
ṣọ́ọ̀ṣì náà ti ń bọ̀ wọ́n dẹ̀ lọ l'accident and they died. Wọ́n dẹ̀ lọ kọ olùkan nínú ọdún tuntun lórúkọ Jésù mi ẹ́ríà sáré mò ń tẹ́ òrìbà mo pa á láṣẹ lórúkọ Jésù eléyìí kì yóò jẹ́ ìpín rẹ kì yóò jẹ́ ìpín tèmi. In the mighty name of Jesus. Ní ìtọ́dún ikú yìí àwọn tó sì máa ká gógó ṣọdún wà ń bẹ̀ olórin yẹn sọ pé ó ní àkágógó ṣọdún ní màá dáṣọ ọ̀fọ̀ bóra ogun rọ́jú jẹ rọ́jú mu máma jẹ́ ó jẹ́ ti tèmi àlàáfíà pípé ni mo fẹ́ fi ta mí lọ́rẹ jẹ́ ìrìnà jẹ́ ìrìnà bàbá wá ṣe mí lógo dáàbọ̀ ọlọ́run mi dáàbọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù ogun àkáwọ́ lérí jẹsẹ̀ mọ́lẹ̀ ogun kágógó ṣọdún kò ní jẹ́ ìpín èmi àti ìwọ. In the mighty name of Jesus. Hallelujah. Yes, the Lord will remember you for greatness. He will also remember me for greatness. Sórí ìtọ́dún ikú yìí, àwọn tó sì máa nílé o, wọ́n rẹ̀ ń tán sì fún lẹ́bùn ilé o, wọ́n rẹ̀ ń tán sì fún ní ẹ̀bùn ọkọ̀ tuntun o, wọ́n rẹ̀ ń tán sì fún ní ẹ̀bùn ohun tuntun o. Ire wọ̀nyẹn òun ló máa wọlé tọ̀ èmi àti ìwọ wá. In the mighty name of Jesus. Wàhálà ìdààmú ò ní dé bá ọ. Ẹkún òṣè ò ní dé bá ọ. Ogun ìkáwọ́lé rí jẹsà mọ́lẹ̀ kò ní jẹ́ ìpín ti tìrẹ àti tèmi. In the mighty name of Jesus. Nínú èyí tí ọdún yìí kù mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Ire gúúsù, ire àríwá, ire ìwọ̀ oòrùn, ire ìlà oòrùn, ọ̀run fi ṣàwárí ìgbìn àti ìwọ. In the mighty name of Jesus. Ẹni bá wá ní kó má rọ́nà lọ lórúkọ Jésù ó bá ikú pàdé. Ó fi kú ṣèfàjẹ́. In the mighty name of Jesus. Àwọn olùrànlọ́wọ́ tí Ọlọ́run ti olùrànlọ́wọ́ àyànmọ́ yes tí olùrànlọ́wọ́ àyànmọ́ èèyàn tí ò bá tí ì rí èèyàn èèyàn á dàbí á máa ṣiṣẹ́ bí erin á máa jìjẹ ìlérí èèyàn á máa ṣe káàkiri kò ní rọ́wọ́ yọ. Wọ́n wá pariwo wá sọ fún Ọlọ́run Olúwa olùrànlọ́wọ́ àyànmọ́ mi dà níbo ló wà Olúwa jàre ó yá darí rẹ̀ sí mi. Olùrànlọ́wọ́ àyànmọ́ mi Olúwa níbo ló wà Olúwa darí rẹ̀ sí mi. Ṣé ó sùn ní Olúwa bá mi jí lójú oorun ṣé ó travel ní Olúwa jẹ́ kó darí wálé níbikíbi tó bá wà Olúwa mú mi ṣe kòńgẹ́ rẹ̀ yes Olúwa mú mi ṣe kòńgẹ́ olùrànlọ́wọ́ àyànmọ́ mi níbikíbi tó bá wà Olúwa mú ṣe kòńgẹ́ rẹ̀ Olúwa gbé mi pàdé rẹ̀ ẹni tí ó ràn àyànmọ́ mi lọ́wọ́ ẹni tí ó ràn ògo mi lọ́wọ́ lórúkọ Jésù. He might be sleeping, he might have traveled. Lord, níbikíbi tó bá wà Olúwa gbé jáde fún mi. Yes, olùrànlọ́wọ́ àyànmọ́ ni mo ní kó béèrè fún o. Bàbá Olúwa ibikíbi tó bá wà Olúwa gbé mi pàdé rẹ̀. Olùrànlọ́wọ́ àyànmọ́ ẹni tí ń ràn ènìyàn lọ́wọ́ ẹni tí ń mú yàn dé ilẹ̀ ìlérí. Bàbá èyí tó dá mọ́ mi. Ọlọ́run dá olùrànlọ́wọ́ kan mọ́. Olúwa níbo ló wà? Olúwa jí dìde. Olúwa jẹ́ kó wá bá mi. Olúwa gbé mi pàdé rẹ̀. Olùrànlọ́wọ́ àyànmọ́ ni Jésù jẹ́ fún Lásárù. Ó sì bá ṣọ̀rẹ́ títí tó fi jẹ́ wípé nígbà tí ogun dé bá Lásárù Ọlọ́run tún jí Jésù tún jí dìde kúrò nínú òkú. Olùrànlọ́wọ́ àyànmọ́ mi Olúwa èyí tí ó mú kí ìlérí àti májẹ̀mú rẹ kó ṣẹ lórí ayé mi Olúwa ó yá rán sí mi. Máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Yes Lord. Yes Lord. Miarika seri muntauri. Mo pa á láṣẹ àní olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ máa ṣàmì bẹ́ẹ̀ yẹn o. Máa táìpù àmì yẹn kí n máa rí dáradára. Rihaili muntauri kaya seri muntauri. Àní olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ ẹni tí Ọlọ́run ti rán sí àyànmọ́ rẹ ẹni tí Ọlọ́run sọ wípé yóò jẹ́ kí àyànmọ́ rẹ kó fọ́ ẹni tí Ọlọ́run sọ wípé yóò mú ọ dé ilẹ̀ ìlérí níbo ló wà ẹ̀mí mọ́ Ọlọ́run ó yá kọjá lọ báyìí Olúwa ṣàwárí rẹ̀ ó yá ó gbé ọ pàdé rẹ̀ in the mighty name of Jesus. Ọ̀run gbé ọ pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ yes Lord olùrànlọ́wọ́ àyànmọ́ tí jẹ́ kí ayé ènìyàn ó ní ìtumọ̀ ó yá lọ pàdé ẹ̀ mo ní kó lọ pàdé ẹ̀ mo ní kó lọ pàdé rẹ̀ ó wá ràn ọ́ lọ́wọ́ in the mighty name of Jesus. In Jesus mighty name we have prayed amen. Ohun tí bẹ́ẹ̀ ni sọ fún mi ni pé kò sí ohun tí Olúwa kò lè ṣe. Sọ fún Olúwa níbi tí ìrètí mi ti pín Olúwa bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ ńbẹ̀ níbi tó ti sọ pé àbáwo ló ṣe fẹ́ ṣe tí ò sọ́nà àbáyọ mọ́. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n dé ibi etí òkun
wọ́n rí pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé Mósè ìwọ kò kọ̀ bí àwa ṣe gbé. Wọ́n ní báwọn bẹ́ẹ̀ tiẹ̀ wà nílẹ̀ Íjíbítì pé ó mà pé wọn ju kó wá kó wọn ṣègbé pé àṣeṣe ló kàn wá kó wọn pa sínú omi. But Ọlọ́run, the God of 11th hour, ó ṣèyanu. Gẹ́gẹ́ bó ṣe gbọ́rọ̀ ẹlẹ́nu mi lónìí, mo fi ẹnu àṣẹ mi mo fi sọ sínú ayé rẹ̀. God of 11th hour will visit you. Before the end of this year, you will have a great testimony. In the mighty name of Jesus. Alágbára wo ló sọ pé òun ní jẹ́ kó ṣe? Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́. Òun ni mo pè lọ́wọ́lọ́wọ́. Ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá ènìyàn kéènìyàn péjọpọ̀ kí ìjọpọ̀. Tán bá ti sọ pé ògo yẹn ò ní tẹ̀ lọ́wọ́ kí ọdún yìí tó parí. Lórúkọ ńlá Jésù ọ̀run finá palẹ̀ wọn mọ́. Ọ̀run dáná sun ọ̀tá wọn. Every evil altar set aside to destroy you, I burn them to ashes today in the mighty name of Jesus. Holy Ghost fire destroy every evil altar in the mighty name of Jesus. Every evil altar, gbogbo pẹpẹ búburú, gbogbo pẹpẹ wàhálà, gbogbo pẹpẹ ìdààmú, gbogbo pẹpẹ tá a ti mú orúkọ rẹ lọ tàbí mú orúkọ ọmọ rẹ lọ láti ṣe ọ́ ní jàmbá, láti ṣe mí ní ṣùtá, lórúkọ ńlá Jésù ọ̀run dáná sun pẹpẹ náà. Olúwa wó pẹpẹ náà kalẹ̀ lónìí, ó dáná sun in the mighty name of Jesus. Gbogbo pẹpẹ mi hari ka seri mun tauri ba selia. Yes Lord, mi ori ka seri ba. Yálà nílé tàbí ọ̀ni, yálà níbi tó ń gbé ni, yálà ní ibikíbi. Pẹpẹ náà ìbá wà nínú omi, ìbá wà lórí igi, ìbá wà nínú ọ̀gẹ̀dẹ̀. Mi hari ka seri mun tauri. Mo rán iná Ọlọ́run kọjá lọ sí báyìí bó ṣe ń ṣe àmì yẹn lórúkọ ńlá Jésù. Gbogbo pẹpẹ ibi tá gbé kalẹ̀ torí rẹ, torí ọmọ rẹ, torí ti tèmi, torí ọmọ mi, lórúkọ Jésù, torí aya rẹ, torí ọkọ rẹ, lórúkọ Jésù iná Ọlọ́run sun pẹpẹ náà. Ọ̀run gbó pẹpẹ náà kalẹ̀ lánàá lónìí ó sì dáná sun in the mighty name of Jesus. Gbogbo mihari kẹsẹlẹ, gbogbo àṣẹ ọ̀rọ̀ òdì tá a ti sọ sínú ayé rẹ, ọ̀run jí padà lónìí. Ọlọ́run ní kí n sọ fún ọ wípé yóò dára fún ọ. Gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ, mo yí padà lónìí, mo kéde rẹ̀ sínú ayé rẹ̀ bó ṣe ń ṣe àmì yẹn tó dẹ̀ ń ṣe ẹ̀ program yìí pẹ̀lú àwọn ènìyàn wípé yóò dára fún ọ. Yes, riuli akaseli muntauri rali muntali aka esali muntali baseli. Yes Lord, mi ali akwa tahuri muntahuri baseli muntali kakaiji munta rihau kaseria luri muntali bakaya seli muntauri li ali muntali ai kaseli muntauri ọba tí ń jẹ́ èmi ni mi kaseli muntauri. If you have water before you, just place the water before you. Rihali munta salimun kailia lihantili muntauri man selimun tauri laukali muntalia wa asalimun tauri. Ọba tí ń sọ ayé ènìyàn dorí, ọba tí ń sọ olórí burúkú dolóríire, ọba tó sọ Jásbésì jó sọ di olóríire, ọba tó sọ Anna èyí tí ó yà gan ni, ọba tó fún ní ọmọ rihauli muntauri, ọba tó bọ́ aṣọ èrí kúrò lọ́rùn Joshua. Òun ni mo pè lọ́wọ́lọ́wọ́ mihari kaseli, Ọlọ́run ẹ̀san, ọba tó gbẹ̀san arákùnrin ni mihuria kaseri muntauri, ọba tó pàjẹ́ lẹ́nu mọ́, ọba tó kọ ìwé Isaiah 46 mihuri kaseri bàtà tó ní sọ̀kalẹ̀ sí jókòó sínú ekuru ìwọ bódíàní mihari kasa. Mo pa á láṣẹ lónìí, gbogbo agbára tó lòun ò ní gbà kí ògo àti májẹ̀mú àti ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, gbogbo agbára bẹ́ẹ̀ ó yá wọ́wọ́ ní iná lọ lónìí. Májẹ̀mú àti ìlérí tí Ọlọ́run bá ọ dá fún ọdún 2021 kó wá sí ìmúṣẹ in the mighty name of Jesus. Gbogbo rírú omi mo pa á láṣẹ, ó yẹ dákẹ́jẹ́. Gbogbo ìjì tí ń jẹ ayé rẹ tó lòun ní jẹ́ kó lọ, kó dákẹ́jẹ́ in the mighty name of Jesus. Láti òní lọ kó bẹ̀rẹ̀ sí ní ayọ̀. Láti òní lọ, every court case before you, you will be the winner in the mighty name of Jesus. Gbogbo ẹ̀yin tí a ní court case pátápátá lórúkọ Jésù, I declare you winner in the name of Jesus. Go and win the case. Go and win that case. Yes, by mercy of God. Nípa àánú Ọlọ́run, òun ni mo fi kéde sínú ayé lónìí. Ó yá, go and win that case now in the mighty name of Jesus. All those people that want to relocate, the Lord will relocate you in the name of Jesus. The Lord will relocate you in the mighty name of Jesus. I said the Lord will relocate you in the mighty name of Jesus. Ilẹ̀ tó fẹ́ lọ yẹn gan, ọ̀run mú ọ débẹ̀. Ọ̀run gba ibẹ̀ fún. Ọlọ́run ayọ̀, ọba tí múnú ẹni dùn lọ́jọ́ alẹ́, ó múnú ẹ dùn lọ́jọ́ alẹ́. Lórúkọ ńlá Jésù, gbogbo nǹkan tó fẹ́ gbà fún ìlọsíwájú, fún ìtẹ̀síwájú,
fún ìfọ̀kànbalẹ̀, fún ìgbéga lórúkọ Jésù ó yá lọ gbà á in the mighty name of Jesus. Tabari ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá èyí tí pètòpèrò ibi sí ọ sí mi, èyí tí sún ètò ẹjọ́ ibi lórí rẹ lórí mi lórúkọ ńlá Jésù, ọ̀run gbá wọn lẹ́nu, ọ̀run dáná sun wọn, ọ̀run gba agbára lọ́wọ́ wọn. Gbogbo ọ̀rọ̀ ibi tá a ti sọ nípa tìrẹ ó padà sórí wọn. Yes Lord, ìlérí àti májẹ̀mú Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ èyí tí Ọlọ́run sọ nípa tìrẹ, nípa ti ọmọ rẹ, nípa ti ọkọ rẹ, nípa ti aya rẹ, ó bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ in the mighty name of Jesus. Mo wá pàṣẹ lórúkọ Jésù, gbogbo ẹni tó bá ṣàánú rẹ, gbogbo ẹni tó bá ṣàánú mi kó máa rí àánú gbà. Yes. Gbogbo ẹni ṣe ọ́ lóore, gbogbo ẹni tó ṣe mí lóore, káwọn náà kan máa ríre gbà ní ìlọ́po ìlọ́po. Bẹ́ẹ̀ ni mo wá kéde rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá pètèpèrò ibi lórí rẹ lórí mi lórúkọ Jésù, ibi ìlọ́po kó yí lé wọn lórí in the mighty name of Jesus. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo alágbára kálágbára, gbogbo ènìyàn kẹ́nìyàn, gbogbo afojúbánirẹ́ má fọkàn bánirẹ́ tó bá sọ wípé òun pètèpèrò ibi lórí ayé rẹ, lórí ọmọ rẹ lórúkọ ńlá Jésù, wọ́n fọwọ́ ara wọn ṣera wọn lónìí. Ẹbọ kó padà sórí ẹlẹ́bọ, àṣàsí kó padà sórí alásàsí. Mo gbà ládùúrà gbogbo ọfà òru, ọfà ọ̀sán, ọfà táyé ti ta sí ọ, ọfà táyé ti ta sí ọmọ rẹ, ọ̀run dá ọfà padà sórí ọlọ́fà. Yes, ẹlẹ́rù kó forí ara rẹ̀ gbé. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣu òṣùká báyìí, orí ara wọn ni wọ́n ó gbélé. Gbogbo ẹni tó di ẹrù ọ̀ràn kalẹ̀ lórúkọ Jésù gbé sórí ara rẹ̀. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá já ọgbà tútù ó ní ejò àbùṣán, ó ní ẹnikẹ́ni tó bá wà kòtò sílẹ̀ onífúnra ẹ̀ ní yóò kó sí. Gbogbo kòtò kí kòtò tí ọ̀tá lè gbẹ́ sílẹ̀ nípa tìrẹ, nípa tèmi lórúkọ Jésù, ọ̀tá fúnra rẹ̀ kó sí lónìí. Látòní lọ mo kéde ayọ̀, mo kéde ìdùnnú, ọdún ayọ̀ la ó ṣe in the mighty name of Jesus. Ire tó òro kan rò, ire tèmi náà òro kan rò, kó wọlé tọ̀ mí wá nínú ọdún yìí, kó wọlé tọ̀ ìwọ náà wá nínú ọdún yìí. So shall it be in the mighty name of Jesus. Mo tún wá sọ lẹ́ẹ̀kan sí, tá bá rí ẹnikẹ́ni tó ń fi ròbírò ọ́, ó ń ròbírò aya rẹ̀, ó ń ròbírò ọmọ rẹ̀, ó ń ròbírò ọkọ rẹ̀ lórúkọ Jésù, ibi ẹ̀ ní ìlọ́po ìlọ́po ó yí dàlé lórí. Tá bá wá rí ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá ènìyàn kéènìyàn, alágbára kálágbára tó bá sọ wípé no sí ire tí ń bẹ ní iwájú rẹ̀ lórúkọ ńlá Jésù, ọ̀run fagilé gbogbo ohun tó gbẹ́kẹ̀lé lónìí. Ọlọ́run dá èmi àti ìwọ láre in the mighty name of Jesus. Ẹni bá bùkún èmi àti ìwọ kó rí ìbùkún. Ẹni bá sọ wípé ká lọ ṣe rere kóun náà kó ṣe rere. Ẹni bá fi ire àti àánú wá olórúkọ Jésù kóun náà kó rí ire àti àánú ní ìlọ́po ìlọ́po. So shall it be in the name of Jesus. Gbogbo olórí burúkú lónìí lórúkọ Jésù ọ̀run sọ yín di olóríire. Gbogbo oníròbìnú jẹ́ ọkàn gẹ́gẹ́ bíi ti Hánà lórúkọ ńlá Jésù ọ̀run sọ yín di aláyọ̀. Gbogbo tí kì í wá ṣe tìrẹ tó wà nínú májẹ̀mú, tó wà nínú àyànmọ́ rẹ lórúkọ Jésù ẹ̀mí mọ́ fagilé lónìí. Ó dáná sun ìlérí àti májẹ̀mú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Mo súre fún ọ lónìí o, ire náà kó mọ́ ọ lára ní orúkọ ti Baba, ní orúkọ Ọmọ àti ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. O ní lórí àṣetì o, lórúkọ Jésù o ní tàtì, o ní ṣetì, o ní mọ̀ bànújẹ́, o ní mọ̀ ẹkún, o ní mọ̀ òṣè. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ya ilé ẹ, ẹkún kéré ó tóbi kò ní jẹ́ ìpín rẹ, ò ní bá wọn sún. Wá pa aláṣẹ fún gbogbo ìwà bíi amọ tó ń wò mí, ò ní sunkún alẹ́. Mo lò ní sunkún alẹ́. Lórí ọmọ rẹ ò ní sunkún alẹ́. Lórí ara rẹ ò ní mọ̀ bànújẹ́. Lórí ara rẹ ò ní sunkún alẹ́. Ogun ẹgbẹ́ dìgbàdìgbà ibo ní the best doctor wà kò ní jẹ́ ìpín ẹ. Àìsàn alálọ̀bọ̀ kò ní jẹ́ ìpín rẹ. Àìsàn tí ń wá tí ń lọ lóṣooṣù, àìsàn oṣooṣù kò ní jẹ́ ìpín rẹ. Mo kéde rẹ̀, mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù. Àṣẹ Ọlọ́run ni lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. O ní bá wọn ṣàìsàn. Seasonal sickness, terminal sickness is not your portion. In the mighty name of Jesus. Àìsàn gbẹ̀mígbẹ̀mí, àìsàn tá à ń fi ògùn ra ẹ̀mí padà,
kò ní wọnú ayé ẹ, kò ní wọnú ayé mi. In the mighty name of Jesus. Ó láyọ̀, ó ní ayọ̀, ayọ̀ rẹ á kún, ayọ̀ rẹ ò sì ní pàdé ìbànújẹ́. Oore ẹ̀dẹ́ Ọlọ́run ò ní ṣe fún ọ. Oore ẹ̀dẹ́ lórúkọ Jésù kì yóò jẹ́ ìpín rẹ, kì yóò jẹ́ ìpín mi. In the mighty name of Jesus. Ayọ̀ Ọlọ́run yóò wọlé tọ̀ ọ́ wá. Ayọ̀ Ọlọ́run yóò wọlé tọ̀ ọ́ wá. Ayọ̀ Ọlọ́run yóò kalẹ̀ nínú ayé ẹ. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run gùn kó rí bẹ́ẹ̀, kó yí padà ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. God bless you all in the mighty name. I promised us yesterday. Ẹ jọ̀ọ́, please. Ẹ̀yin admin tẹ́ wà ńbẹ̀, bá mi kọ nọ́mbà mi sí orí ìlà. Lọ́wọ́lọ́wọ́ màá pe nọ́mbà yẹn ni tó bá fẹ́ pè mí fún àdúrà. Let me pray for people that need special prayer for just 5 minutes before I go and rest. God bless you in the name of Jesus. My number is +23480 38 40 82 11. Yes. Thank you, Mommy Adefunke Ojoye. God bless you, ma. God bless you too. Amen. Please put the number there. Let me just give 1 or 2 people grace to call. +234 80 38 40 82 11. Kẹ́ni tó ń pè yẹn kó tún dáì o. Nọ́mbà yìí máa ń ṣe. Please redial, please. Fóònù tó wà lọ́wọ́ mi bó bá ṣe wọ́n lè máa pè kí n máa gbọ́kàn ìbẹ̀ kí n má rí kọ́ọ̀lù yẹn. So that person that I've just called, you can just redial. Redial the number. Yes. Repeat your call. God bless you all in the mighty name of Jesus. Ààrẹ ni fún bá mi fi nọ́mbà mi síbẹ̀ o. Okay, wọ́n ti fi sí. Yeah, sorry. Ọkọ ẹ̀yẹ má bínú o, mi ò tètè rí ni o. That's the number +234 80 38 40 82 11. So that's the number. You can call in or you join the broadcast. I don't know that it's most the broadcast. Yes. Good evening, Daddy. Ẹ ti wà lórí ìlà pẹ̀lú mi o. Mo ní kí n ṣe é lò sí ní jàre. Ẹ kúrọ̀lẹ́ sà. Mo ní kí n ṣe é lò sí akú àdúrà. Okay sà, àdúrà wa gbà lórúkọ Jésù, ọkàn yín á balẹ̀. Ohun tẹ́ ẹ̀ ń fẹ́ Ọlọ́run á bá yín ṣe o, á ṣe ní àṣepé. Program ọjọ́ Thursday yẹn Ọlọ́run máa gba gbogbo ògo. Ju bẹ́ẹ̀ ṣe lérò lọ, ọ̀run máa jẹ́rìí ara rẹ̀. Lórúkọ ńlá Jésù, ẹ ò ní ẹ̀rí. Lẹ́yìn ẹ̀, ọ̀rọ̀ ọpẹ́, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ hallelujah òun láwa máa ṣẹlẹ̀ sí yín. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ́gun o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. God bless you, Daddy. Yes, sir. Àpò àdúrà o, àdúrà wa máa gbà. Praise the Lord. Hallelujah. So I dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for today's program. By special grace of God, we're going to meet again very soon. Very, very soon. God Almighty will answer our prayers in Jesus' name. So
ní agbára Ọlọ́run very soon anytime you will see me online again, and as you are joining the program you will not have cause to regret anything in the mighty name of Jesus. Please don't forget ọdún tí ń súnmọ́ra ń sìn yín o. Ẹ̀mí Sátánì ló máa ń sọ pé oṣù bàbàbà pé ó máa ń fa ìbànújẹ́, no, ayọ̀ ló máa fà wá bá èmi àti yín. So ẹ jẹ́ ká ṣọ́ra ṣe ní àkókò ọdún yìí lórúkọ Jésù. Ò ní ṣe ẹ̀bùn gbà, ò ní ṣe ọrẹ gbà o. Ọlọ́run ayọ̀ á wà pẹ̀lú ẹ, á ràn ẹ́ lọ́wọ́. Tá bá dẹ̀ rí ẹni tó fẹ́ fún mi ní ẹ̀bùn ọdún náà, that's my number. A lè mẹ́sẹ̀gì nọ́mbà yẹn ká béèrè fún account number mi. I will send it to you. And if you want to give me data, I'm running out of data these days. Please, ẹ̀yin tẹ́ ẹ̀ fún wa ní data ẹ mọ́ sùn o. Ẹ jẹ́ ká jí gìrì sí iṣẹ́ yẹn. Lórúkọ Jésù, bá dẹ̀ ṣe ń rọpo sí ministry, sátùpá ministry lórúkọ ńlá Jésù, ẹ̀yin náà ò ní táwọ́ ná. So I'm expecting your Christmas gift. I'm expecting your New Year gift. God bless you as you are blessing me in the mighty name of Jesus. Ẹ má dẹ̀ gbàgbé ìjọ Sunday tó ń bọ̀ yìí on the 19th. Ó ní àjọ̀dún mi ní inú ìjọ tí Ọlọ́run gbé kalẹ̀ sí ọwọ́ mi. So tó fi mí ṣe alákòóso ẹ̀. So I'll be expecting you spiritually, physically, financially. As you come, God Almighty will bless you too in Jesus. So bye for now. The grace of our Lord Jesus. Let's say the Lord's Prayer. Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come. Thy will be done on earth as in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead not us into temptation, but deliver us from all evil. For thine is the kingdom, the power, and the glory, forever and ever. Amen. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 7 thunders, hallelujah, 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 hallelujah. Go. Àdúrà wa ti gbà lórúkọ Jésù. See you next time. God bless you in the name of Jesus. Bye for now. I love you all. I love you all. I love you all in the mighty name of Jesus. Mommy Shobande, mo rí fíṣọ̀ wọn bẹ́ẹ̀ wọ́n ṣe ń wọlé. Mommy, you are welcome. God bless you, ma. See you tomorrow by special grace of God. Anytime tomorrow. You are all blessed in Jesus' name. Amen. Love you all. Lórúkọ Jésù, òun ayọ̀ la máa sùn. Amen. Bye.